Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di, àjíǹde ara yóò mọ jẹ́ fún wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Bẹ́ẹ̀ ni, mo ti mú iṣẹ́ yìí wá tẹ́lẹ̀, iṣẹ́ àkàntì. Mo ti mú wá tí mo ti sọ lórí afẹ́fẹ́. Ó ti ṣe díẹ̀, ṣùgbọ́n mo wá ní èèyàn kan tó béèrè pé ǹjẹ́ mo lè fún àwọn ní nǹkan àkàntì. Ìdí pàtàkì rèé tí mo fi mú padà wá pé kí gbogbo wa ká jọ jàǹfààní rẹ̀. Tí o bá ra ilẹ̀ àbílé, ọjà, ṣọ́ọ̀bù, níbi ìtajà rẹ, ọ́fíìsì rẹ, ilé-iṣẹ́ rẹ, tán rí nǹkan àkàntì sí, pàápàá jùlọ àwọn tí ó ra ilẹ̀ tán máa ń rí àkàntì sí tí wọn kì í lè kọ́ ilé náà, tó jẹ́ wípé èní màá kọ́, ọ̀la màá kọ́, tí n bá rówó, tí n bá rówó, tí n bá rówó, òun ná máa ṣe títí. Lọ bá mi wá èèpo ọ̀bọ̀ tó pọ̀ dáadáa, bá mi pa á pẹ́pẹ́pẹ́pẹ́ kó o kó sínú ìgò. Egbò ìyálóde funfun gé kó pọ̀ dáadáa, kó o sínú ìgò. Ẹ gbọ́ mi bí? Kí o bá mi wá ọtí ògógóró ìbílẹ̀ tó jẹ́ original, kò kí ń ṣe èyí tí wọ́n ti fomi lú o, original. Bá mi dà á lé lórí, fi í lẹ̀ jẹ́ kó péjọ́ méjì mẹ́ta kó ti tọró dáadáa. Gbé lọ sí ibi ìtajà rẹ, ṣọ́ọ̀bù rẹ, ọ́fíìsì rẹ, ibi ìṣòwò rẹ, ilé-iṣẹ́ rẹ, inú ilé rẹ àbí orí ilẹ̀ rẹ, èyí tí o mọ̀ wípé àkàntì wà, òní màá kọ́, ọ̀la màá kọ́ lo fi ń ṣe. Ó yá, lọ bá mi fi wọ́n gbogbo orí ilẹ̀ náà. Tó bá jẹ́lé ni, fi wọ́n gbogbo ilé, kó o fi wọ́n gbogbo surroundings pátá. Ṣe bẹ́ẹ̀ lọ́fíìsì rẹ tó bá jẹ́ ọ́fíìsì ni, tó bá jẹ́ pé ilé-iṣẹ́ ni, ṣe bí mo ṣe sọ. Kí o gbà wípé Olódùmarè ń bẹ. Ọba mi òkè ló newé àtegbò. Ọba tó dẹ́dàá, tó mọ ẹ̀dá tó ṣẹ̀dá. Olódùmarè, òun ló fi jíǹkí ọmọ Yorùbá. Kò jù báhun lọ títí dìgbà míì tá ó tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Ire o, ire kàbìtì.